Tẹ̀lé ilé ayé àfọ́bà sílẹ̀ ni. Ó sì máa ń ṣe mí bákan tí mo bá ń gbọ́ àwọn ìròyìn àgbọ́banújẹ́ kọ̀ọ̀kan bí ikú ọ̀dọ́mọdé. Ọlọ́run nìkan ló mọ ẹni tí yóò là. Ọlọ́run ọba nìkan ló mọ ibi tí ẹ̀dá máa gbé ìgbésí ayé ẹ̀ dé. Ìròyìn tí mo gbọ́ nínú oṣù yìí ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ pọ̀ gan-an. Tó jẹ́ kí n rí i pé kò sí nǹkan kan nínú ayé yìí, gbogbo wa ìyẹ̀pẹ̀ lásán ni wá. Kò sí nǹkan kan lára wa, body without engine. Ikú Adémọ́lá Allwell, àgbà àwọn òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà yìí, ilẹ̀ Yorùbá wa ń bí, àti ikú ìkan lára àwọn rédíò pìrìsẹ́ńtà wa náà, Kọ́lá Ọládàpọ̀, Mr. Nice Guy. Ó jẹ́ nǹkan tí ó tún mẹ́kọ̀ọ́ tó pọ̀ wá fún mi gan, tó jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan nínú ayé yìí. Tó jẹ́ kí n mọ̀ pé ṣe rí gbogbo wa náà ni ó ní nǹkan méjì tó ń bá wa fínra tó jẹ́ pé ẹlòmíì gan ò mọ̀. Torí ẹ̀ àti máa báyàn jà, àti máa ṣe dókù sẹ́lòmíì, àti máa finira ní ẹlòmíì, ó máa ń ní mí lára gan torí mi ò mọ irú ipò tẹ́ni náà wà. Aṣọ ló bo gbogbo ara wa, kò sí nǹkan kan lára kálukú. Tó bá fẹ́ mọ̀, ìwọ bọ́ṣọ rẹ kó o dúró sí iwájú gíláàsì, kó o wo ẹ lókè délẹ̀ kó o rí bó ṣe rí. Ó jámọ́ kankan. Aṣọ yìí àtorúkọ tá à ń jẹ́ náà ló ń bò wá láṣìírí. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ o. Torí wọ́n sọ wípé ó gbọ́dọ̀ tún ṣe eré pa, ó tún ṣe fídíò. Ó kàn wọlé ni ó dákẹ́. Ta ló mọ tó ń bá fà á ní àgọ́ ara? A mọ̀. Mr. Nice Guy náà á kàn sọ pé Ọlọ́run máa ṣàánú. Ọlọ́run ọba nìkan ló mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ náà àgọ́ ara kálukú. Tí kálukú ń bò mọ́ra, ó mọ̀ pọ̀ gan-an. Ṣẹ̀rí ló fi dáa ká máa ṣe dáadáa síra wa o. Ẹ jẹ́ á máa ṣe dáadáa, ká sì máa béèrè àlàáfíà ara wa. Ẹ má ṣe burú síyàn o, ẹ sì má ṣèkà fún yàn o, torí tẹnìkan ló mọ̀. Tẹ́lòmíì bá fàánú àgọ́ ara yìí, ó nìkan ló yé. Ẹlòmíì ò sì ní sọ jáde, torí gbogbo wa náà kọ́ la ṣe ní ẹ̀mí ká máa sọ̀rọ̀ jáde. Ó lè jẹ́ pé bóyá bí ìwọ ṣe ṣe sí gan-an ló máa tún ṣàǹfààní fún. Ó lè jó lórí èèyàn nípa ti ìlera, ó lè jó lórí ẹ̀ nípa towó, ó lè jó lórí ẹ̀ nípa tẹ̀mí, a lè jó lórí ara wa o. Ó jẹ́ kò sí nǹkan kan nínú ayé yìí o, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan nínú ayé ìfà, kò sí nǹkan kan. Gbogbo wa kàn daṣọ bora ni, kò sí nǹkan kan. Tó bá fẹ́ mọ̀ lọ bọ́ra lẹ̀ kó ra ẹrọ látòkè délẹ̀ kó rí bó ṣe tó kó jù báyìí náà lọ. Ẹ wò ó, Ọlọ́run máa lọ́rẹ̀ ẹ̀mí kálukú wa o. Ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run á jẹ́ ká jọ péjú sí o. A ní bá wọn sán kú o, a ní fojú sunkún yàn, a ní fojú sunkún wa o.